wá ní olórí gangan ní òye tí àti nínú ìtàn tẹ́ bá. Ifẹ̀ ni Ifẹ̀ láti kúrò ibẹ̀ ni gbogbo wọn ti kúrò Odùduwà Ifẹ̀ ló tẹ̀dó sí. Odùduwà bá wọn ní ó bá yàn nílé Ifẹ̀ ṣùgbọ́n ń lò jẹ́ jagunjagun ọjọba lé wọn lórí. Àwọn ọmọ rẹ̀ ní a lọ káàkiri pé bàbá wọn lè máa ṣe bí ọmọ aládé làwọn náà ló jẹ́ kí gbogbo wọn lọ káàkiri. Títí di ìràngún ìlà olórí wọn náà ní bàbá Ifẹ̀ ọba Ifẹ̀ òṣèré nù. Orí òun Yorùbá ní Ilé Ifẹ̀ o kò sí rí fín. kò ṣe é rí fín o bó sọ ọmọ kékeré ló bá jẹ á fi ọwọ́ ibi tí a ti ṣẹ̀ wá á fi wọ̀.